Ẹ ǹlẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí jákèjádò. Èmi ọmọ yín náà ni Olá Akéwì. Tó ìbà lọ́dọ̀ Elédùmarè, akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, ọba adánimágbàgbé ẹni, kábíyèsí Olódùmarè. Mo fẹ́ sọ̀rọ̀ nípa òwe Yorùbá méjì àti ìtumọ̀ rẹ̀, and I'm going to translate it in English language. Òwe àkọ́kọ́ wípé wúrà tó bá máa dán, ó di dandan kó gba iná kọjá. Wúrà tó bá máa dán, ó di dandan kó gba iná kọjá. A piece of gold that want to shine must surely pass through the fire. Meaning, no pain, no gain. There is always a price tag. Òwe ìkejì wípé adániwá yóò gbàgbé ẹnìkan, àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Adániwá yóò gbàgbé ẹnìkan, àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. God has not forgotten any man, but ignorance of timing is what makes us friends. Keep hope alive. The best is yet to come. Thanks for watching. Bye.